kí olóbùrọ̀ jáde kẹ́nu gbọ́. Ẹ bá ń gbé ọ̀làdì púpọ̀. Olúwa tóbi, Superlight dé. Ohun kan tí mi gbogbo afẹ́fẹ́ jìde. Ọmọ paramúlẹ̀ ṣe kí tọ́mọ ní ògbéra hálẹ̀. Tẹ̀tẹ̀ múlẹ̀ ṣe kiri ibi tí ó ti dé. Bóyá sọ máa bí ẹ wá gbọ́ ìdílé èdè tó gbé wá. Ó tún ti dé. Ẹ jẹ́ mo kí n pé ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ ní ètò tí a gbé kalẹ̀ láti máa ṣe àlàyé àwọn nǹkan kankan tó dàbí pé ó rújú àti ìdí tí wọ́n fi wà bẹ́ẹ̀. Olúwatóbi Ọládipúpọ̀ ni orúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Ọmọ paramúlẹ̀ ṣe kíjọ ọmọ ọ̀dẹ̀dẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì òṣùpá lé a ní ògún agbolú ajé lẹ́nu ọwọ́ rẹ̀ bá tó ẹjọ́ tún ṣe. Lónìí lórí ètò ìjìnlẹ̀ a máa ṣàlàyé nípa ewé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nílẹ̀ Yorùbá kò sí nǹkan tí ò ní orúkọ. Ewé kọ̀ọ̀kan ló sì ní orúkọ tí wọ́n ń jẹ́. Yàtọ̀ sí àwọn orúkọ eléyìí tí ẹ̀yin mọ̀ wọ́n, ó tún ní àwọn orúkọ mìíràn tí Yorùbá fún wọn gẹ́gẹ́ bí àpèlé orúkọ. Tó fi jẹ́ wọn a máa sọ fún àwọn míì wípé wọ́n mọ orúkọ tẹ́wé ń jẹ́, ó sì mọ orúkọ tí egbò ń jẹ́. Níbo gan la wọ́n ń lọ lónìí yàtọ̀ sí ewé? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé epo gan ó lórúkọ tí ó ń jẹ́? Wọ́n fi máa ń sọ wípé ọmọ pọ́n lórúkọ epo, ọmọ dùn ní orúkọ iyọ̀. Nípa ọ̀rọ̀ ewé tí mo wá ń ṣàlàyé rẹ̀, onírúurú ewé ló wà tí Yorùbá máa lò. Wọ́n máa lo àwọn kan fún ìwòsàn, wọ́n máa fi àwọn kan fi ṣe ọbẹ̀, wọ́n sì máa lò wọ́n fún onírúurú nǹkan. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wọ́n gbàgbọ́ wípé tó bá ti ń tó bí aago 6 nírọ̀lẹ́ tàbí aago 7 jù bẹ́ẹ̀ lọ wípé ewé ti ń sùn. Bí wọ́n á di dandan fún wọn láti lo irú ewé náà yálà fún ìtọ́jú tàbí nǹkan míì, Yorùbá máa sọ wípé kàn jí ewé. Ṣé wàá máa jí ewé lóòótọ́? Bóyá ikọ́ mú ọmọ kan láàrin òru tí wọ́n sì wò wípé wọ́n fẹ́ já ewúro fún, tàbí wọ́n nílò efinrin ṣùgbọ́n ilẹ̀ ti ṣú. Yorùbá ń ṣàlàyé wípé irú ewé bẹ́ẹ̀ ti sùn ṣùgbọ́n ẹ nílò láti kọ́kọ́ jí. Báwo ni wọ́n ṣe ń jí ewé nílẹ̀ Yorùbá? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́. Ọ̀nà méjì ni wọ́n ń gbà jí ewé nílẹ̀ Yorùbá. Ọ̀nà àkọ́kọ́ tó gbajúgbajà jù òun náà ni bíbu yẹ̀pẹ̀ sí ara ewé náà lára. Yorùbá gbàgbọ́ wípé bẹ́ẹ̀ bá bu yẹ̀pẹ̀ sí ara ewé lára, lẹ́yìn ìṣọ́ka ó ti jí padà, kò sì sùn mọ́. Ó sì nígbàgbọ́ wípé yóò wúlò fún gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí ó ṣe. Èyí lápá kan. Ọ̀nà kejì tí àwọn míì tún sọ wípé a lè lò láti fi jí ewé tó bá sùn ni láti lu irú ewé bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní wọ́n bá fọwọ́ tọ́ lẹ́ẹ̀mẹ́ta. Tàtí wẹrẹ ń tẹ̀gútẹ́ lé àsùnparadà ní tígí àjà. Wọ́n ní irú ewé bẹ́ẹ̀ yóò jí padà, yóò sì wúlò fún ohun tí ẹ bá fẹ́ fi ṣe. Irú wọn bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀, bóyá efinrin ni, bóyá ewúro ni tàbí ewé míì tó wà ní àyíká yín tí ẹ sì nílò láti fi ṣe iṣẹ́ kan. Wọ́n á ti dalẹ̀, ẹ lè dá yẹ̀pẹ̀ sí wọn lára tàbí kẹ́ ẹ fọwọ́ lù wọ́n lẹ́ẹ̀mẹ́ta. Irú ewé bẹ́ẹ̀ yóò jí padà, yóò sì jẹ iṣẹ́ tí ẹ fẹ́ kí wọ́n jẹ, yálà fún ìwòsàn tàbí ẹ fẹ́ fi ṣe ọbẹ̀. Ẹ jẹ́ bó ti jẹ́, ó jẹ́ bó ti lóun ó jẹ́ lórí ètò ìjìnlẹ̀ fún tòní. A tún máa pàdé nígbà míì nígbà tá a tún máa wo ìjìnlẹ̀ nǹkan mìíràn tó tún ṣe kókó dáadáa. Olúwatóbi Ọládipúpọ̀ ni orúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Ọmọ paramúlẹ̀ ṣe kíjọ ọmọ ọ̀dẹ̀dẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì òṣùpá ní a ní ògún agbolú ajé lẹ́ni ọwọ́ rẹ̀ bá tó ẹjọ́ tó ń ṣe. Ó dàbọ̀. Bóyá sọ máa bí ẹ wá gbọ́ ìjìnlẹ̀ èdè tó gbé wá. Ó tún ti dé.